Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, subscribe, hete. Face TV. Oswobi. Baba wa Gani Adams. Ale ona kakan fo ile Yoruba. E tati bele je ke gbo mi o. Nitori awa ti rin gege bi agba te fe ma soro bi ewe. E wo wa awa mode akoko yi wa si wa isoro si wa o yato si be yin agba sese ti yin o tori be sese ti yin ni o je ko ilede yi ko ni ayiri akoko ni ariyanju titi di akoko ta wa yi ohun lawo odo sin la se pe jo ta se so wi pe asiko ati ba Yoruba nation yo ti toge ba ba wa si wa ri awon odale boya ninu agba ni abi ninu omode ni a o ma foju won han nigba ki igba lore kore wi pe eyan aye o e ma wa awon odale ti won be laarin wa baba wa Gani Adams be ba gbagbe awa feran ile ti tan o a feran ti ibi te ti san wa ibi te yin na ti ri owo te fi di eni ti wo so gidi lawujo loni tori pe oro kan wa te so to si bi awo odo ninu e si mo pa awa mo Yoruba agboya si gbonu be yan ba se wa a ma n gboya lati so ohun ti ba n be ninu wa ni ko so ko won te ni kanile gbe wa se labe bo oluwa se n be ato wa gbara re lorilede yi ohun la wa se ni ka wi fun yin pe be ba gbagbe awa o gbagbe o ohun te wi wi pe awon to wa ni ilu okere awon ni won foranse fun Sunday Igbowo to se n ri owo saye ti se fowo logba ṣùgbọ́n àwa fẹ́ jẹ́ kẹ́yìn mà wípé àwa mọ ìtàn yín a sì mọ ìtàn Sunday Igbowo lóòótọ́ a lè kéré ní ọjọ́ orí ṣùgbọ́n ọ̀rọ̀ àwọn àgbà tí ń bẹ nínú wa ojú ohun èjò lè gbé fàyàfà lórílẹ̀-èdè yìí láyé Jonathan bàbá tí OPC sì mú ṣẹ̀ tó mú ṣẹ̀ jíjìn ní ilẹ̀ tí OPC gbóná lórílẹ̀-èdè yìí a mọ ipa tẹ́ ẹ kó pẹ̀lú ìjọba Jonathan níbẹ̀ ọ̀hún tẹ́ jẹ́ ká mọ̀ wípé àwọn OPC yín àwọn ọmọ OPC yín wọ́n dáńtọ́ wọ́n dángájíá láti jẹ́ aláàbò fún wa nílẹ̀ Yoruba ṣùgbọ́n ní kété tí Jonathan gbowó fún yín tán wípé kí ẹ máa ṣàgbá epo bàbá Adams ní kété tí ẹ gbowó lọ́wọ́ Jonathan tán pé owó tẹ gbà yí o ẹ fi fáwọn ọmọ yín kọ́ máa bá wa ṣàgbá epo kí àwọn èèyàn má ṣe jí wa lépo máa ní orílẹ̀-èdè yìí bàbá kété tí ẹ gbowó tán ohun yín yí padà ni àwọn ò máa gbàgbé o àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yà gbàgbé pé kété tẹ ẹgbàwó tán ni OPC túká nísìnyí tá a wá rí mẹ̀sáyà kan tí ọlọ́run bá tún rán sí wa tó dìde lórílẹ̀-èdè yìí tó jẹ́ Sunday Igbowo tó sì jẹ́ wípé òun ni mẹ̀sáyà tá a ní lásìkò yìí ẹni tó bá sì tẹ́lọ́run wípé Sunday Igbowo jẹ́ mẹ̀sáyà lórílẹ̀-èdè ó lè pokùnso ó sì lè kúrò lórílẹ̀-èdè yìí kò ná ọlọ́run ní nǹkan kan ṣùgbọ́n bàbá ní kété tẹ gbowó tán àwọn tó jẹ igbákejì yín àwọn tẹ jọ gbárùkùtù bí owó ṣe jáde láti ọwọ Jonathan sọdọ yín ipò wo ni wọn wà lónìí o ipò wo ni wọn fi wọn sí ǹjẹ́ yín tiẹ̀ fún wọn lẹ́ẹ̀tọ́ wọn bí àwọn mọ́tọ́jọ́ OPC náà nígbà náà tí wọ́n jáde tó jẹ́ wípé àwọn náà yàn wípé kí wọ́n lọ́ máa ṣàgbá epo ǹjẹ́ sanwó oṣù fún wọn bí bẹ́ẹ̀ bá gbàgbé àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yà ò gbàgbé o àwọn ò gbàgbé ìtàn ṣùgbọ́n àrídájú tá a fẹ́ wí fún yín ni wípé Sunday Igbowo ò gbowó lọ́wọ́ ẹnikẹ́ni tí ń bẹ nílùú òyìnbó láti ṣe gbogbo ohun tí ń ṣe lórílẹ̀-èdè yìí àrídájú ń bẹ bí ẹnikẹ́ni bá sì sọ wípé òun bẹ nílùú òyìnbó òun fi owó ránṣẹ́ sí àkáǹtì Sunday Igbowo láti sọ ohunkóhun lórílẹ̀-èdè yìí kó jáde fáwọn ọ̀dọ́ yìí àwa yóò gbé sàdá ń kátà fún un èmi ò sọ wípé àwọn èèyàn yìí sá látìlẹyìn wọn ò bá kùtù ti Yoruba nation yìí wọ́n ṣe lóòótọ́ ṣùgbọ́n ohun tí wọ́n ṣe ni wípé àkáǹtì kan bẹ tí wọ́n fi lélẹ̀ fún iṣẹ́ yìí láti jẹ́ ṣíṣe òun ni wọ́n fi owó sí tó sì jẹ́ wípé kọ́ìkì ló wà ní kíní wà ní dúkìá rẹ̀ tí ń bójú tó ní kété tẹ gbọ́ wípé Sunday Igbowo ra mọ́tò ó ra mọ́tò tuntun ọlọ́kọ̀ bọ̀gìnì tí wọ́n pe tọ́pọ̀ iye owó ọ̀hún ní 65 million nínú yìí ti bàjẹ́ ní gbogbo yìí ti ń dún fèlèfèlè lẹ́tí ń dún fèlèfèlè wípé àṣẹ arákùnrin yìí ti ẹ̀ fi Yoruba nation yóò fi tu owó jọ ṣùgbọ́n ẹ̀yìn gbàgbé ni wípé àwọn ọ̀dọ́ ta dáńtọ́ àwọn ọ̀dọ́ ta mọ orílẹ̀-èdè yìí ṣe rí àwa ń fi ojú inú à ń fi ọgbọ́n inú à ń fi ìmọ̀ kàn a fi ń bá ètò ọ̀hún lọ ǹjẹ́ owó ti ẹ̀ bọ́ sí àpò Sunday Igbowo lórí gbogbo nǹkan tó ti ṣe bí ẹnikẹ́ni bá sọ wípé Sunday Igbowo gbowó lọ́wọ́ òun
abo n fi owo si account Sunday Igbowo lori bi to ba ro Yoruba Nation dey e jade sita e wi fun wa wi pe mu ma fo ranse si Sunday Igbowo tori wi pe awon ma yin ati akidani dani kan to poruko ara re ni akimu mi ata to je wi pa siwere omo Yoruba ni to je pe ogologo omo ale olori buruko e da kan ni eni ti iya ti baye re je to je pe o to se ni a to je ki o poko so ni bewe re a mo nkan ti iya re se ti iya re o le fi to tele to lo fi nkan ma re ko fi se nkan osun danu ohun na wa ba ta wa wi katakata olori bu omo Yoruba bu lo ti sun wa ki lori sun re ni ile Yoruba bo ti le wo mo eyin agba Yoruba yi ibi ta ba de yi e ja fi mo so kan o tori pe kaluku wa la ni itan Yoruba si bo won so pe omo de Yoruba ba itan Yoruba aroba aroba si ni baba itan awa wa yi ati ba aroba a si ti ba itan bijoba lo logo odun ojo kan lo to oba ko si eni kene to fi owo ranse si account Sunday Igbowo bo ti le wo mo ko si eni kene bo ti le wo mo a si wadi a si suta to donu abe lo awon agba arin si won lotun lo si nje owo kan ti e bo si apo Sunday Igbowo lati gba ti won ti be Yoruba Nation yi ko si bi eni kene ba se iranlowo fun Yoruba Nation yi won se fun account tin be ni dukiya koyiki ohun ni won se iranlowo ohun fun o ko seni kene e ma je kini oyin baje nitori oko tuntun tarakunrin sesera ogbeni yo fi owo eni kene ra oko to sesera ko se fi owo eni kene kole ko so ko seni kene to so wo account re baba gani adamsi agbalagba ni yin e ti koro bi ewe e ma gba be itan o awon mo yin si mo itan bo mo do baba itan yo ba aroba aroba se ni won pe ni baba itan won ma pada leyin e ba se so fun e tori pe olori buruko awon to n support e to be so toro to fe ti e subu se ni to ba be jagun tori pe ajase nibi ti wo ko lude to gbe bi gbogbo eyan ni mugun ni eni to be jagun to gbe video dani to lo ba seri ki ni barapa o de be jagun ko video dani iwo to je pe inu gbo to ti ko ki grapa o wa ko mo seyin o gbe to dance dani o gbe video dani teri to ba be lo ko ki grapa nu gbo se o ma wa gbe video dani ni abe n to be lo jagun pelu awon Fulani se o ma ko video dani ni iwo to mo gun ja o je gbo ori pe gbogbo ala ponu ni gbogbo wa le sun ka ko ni sibi kan na ibi to ti be je to ti mu lo nwa o le fiyan kan tayi o le fiyan kan gboke agba abi to ba ma subu tori pe oro la kayo si lenu e o n pere le entertainer se are ona kaka fo je entertainer ni se are ona kaka fo je entertainer lori ona kaka fo ni o ni la kayi gbogbo awon to n kojo yen o ti ti e subu o ti sise o ogun aye tin be fa bayi o ogun ọrun náà ti ń tẹ̀lé ẹ báyìí ìràwọ̀ ẹ ti ń wọlẹ̀ báyìí o torí pé ibi tó ṣe sí ibi ló máa ti gbà ẹ bẹ̀rẹ̀ sí ni máa ṣíà fídíò yìí kiri ẹ ṣíà ẹ máa ṣíà ẹ kiri títí tó máa fi dókè òkun kí Sunday lè mọ̀ pé òun ò kí ẹni yẹ̀yẹ́ lòun ó jẹ́ nǹkan kan o ogun wo ló jàrí ò ń pariwo pé ó jẹ gbogbo dáẹ́kẹ́ ṣáàmà wa tá a jọ jogun gbogbo dáẹ́kẹ́ ni ati fe iwo to pe organizer lo se ngba yen iwo na ti wa soro bayi o wa re ni fi tayin o wa re ni fi o wa re to ba soro si se nkan to sele ni kire eje ba awon egbe wa ni se ba awon to kuro laarin wa ta awon na wa ori buruku kiri awon to fi gold ile to wa panda kiri se ba awon to roju to wa iroju kiri ni se ba awon na ko ra won kiri tiro àwọn òpòlù àwọn ọdẹ sínà àwọn sínà akí pẹ̀lú àwọn òpòlù wọn tọ́jà ìpadà wa ń kó sí wọn lábẹ́ tọ́ wá ń tì ẹ́ tíwọ náà wá ń tira ẹ́ ẹ fẹ́ wá bá moving train òun lẹ fẹ́ bá ṣe òun lẹ fẹ́ bá dòwò pọ̀ ẹ lè jẹ́ o àwọn òsì náà tẹ́ ẹ máa fi gòkè o ọ̀gá àwọn òsì náà tẹ́ ẹ máa fi gòkè o orí burúkú ti bá ẹ o ti ṣiṣẹ́ o ti ṣiṣẹ́ o ti ṣi mo ti ṣilẹ̀tẹ̀ ìwọ Sunday Igbowo a máa jẹ́ kó mọ̀ gbogbo kèrègèrè tó ṣe yẹn iṣẹ́ ti já kò sọ́bọ̀ ń dọ̀rẹ̀ mọ́ ọba ọ̀dọ̀rẹ̀ ti wà ní Lagos Island wọ́n ti ń lo kóòtù wọ́n ti ń lo jàkáàdì wọ́n ti ń lo síkúẹ̀nsì ìwọ́n tó lọ́pọ̀lọ́ tó nílẹ̀ àkáyè
o wa fe bi yan tayin oga ta wa lo wa fi tayin are o da kaka fo lo fi tayin awon kan wa nti e awon roke okun gbogbo won eli e won ti pada leyin e o ti si wa wu idimere e ti gungi alade bayi o iwa mura si very soon episode 1 lele laipe laijina ikeji nbo iketa nbo ikerin nbo a ma ma se fun e lawe lawe ni a ma ma se fun e lawe lawe because en to ba ti en to ba ti le rudu sare o ti rudu sa laafi oyo se wo to ti e ti bu oni ofife se wo to bu baba deboye se wo to bu gogo loba loba le yoruba to na gbowo to lori won o pe o ri ko ni la kaye se loba lu yin ni. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV Muswobi.